àní tìjú òmù wa láti sọ èdè tiwa ní gbangba, bẹ́ẹ̀ ẹ̀rù ò bà wá láti gbé àṣà tiwa lárugẹ torí pé kí ni ikán kì í tijú àmọ́lé, èèrà kì í tijú àrínà, alápàdẹ̀dẹ̀ kì í tijú àǹfò kiri ní gbangba ìta. Mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì èdè Yorùbá social arena bí tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. Ẹ wò bàbá jí ọgbọ́n ni ẹja máa kọ́ra wa, ẹ má jẹ́ àfi àfẹ̀mójú pilẹ̀ wèrè. Yorùbá bọ̀ wọ́n ní ìgbóná ìgboro làájọpọ̀lọ́ torí tó bá tutù tán yíyí ní yí. Téyìí túmọ̀ sí wípé ohun tó bá yẹ kí a ṣe ní kíákíá a tún gbọdọ̀ máa dájọ́ sí mọ́ torí ó ń déwájú ó lè nira díẹ̀ láti ṣe. Fún ìdí èyí ohun tó bá yẹ kí a ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ a gbọdọ̀ máa dájọ́ sí mọ́ torí wípé ó ń déwájú kó má bàa nira fún wa. Mi ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Ààrẹ Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wọ̀rọ̀ jù tí ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù gbójò, àfínjọ ọmọ Yorùbá tí ń gbélé lódùmarè, ẹ̀jẹ̀bìlẹ̀jẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n.